Orúkọ mi ni ọmọbabìnrin Adéjọkẹ́ Ṣómóyè, olùdásílẹ̀ àjọ tó ń ṣe ìtọ́jú èdè àti àṣà Yorùbá. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ káàárọ̀ ilẹ̀ òjìrè àti láti bẹ̀ wá pẹ̀lú. Ẹ jẹ́ ká gbìyànjú láti tọ́jú èdè àti àṣà wa, pàápàá jùlọ pẹ̀lú àwọn ògo wẹrẹ wa. Èdè Yorùbá kì í ṣe èdè ará inú igbó, nítorí pé tẹnitẹni àkísà níta àtàn. Ohun gbogbo tá a bá lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì tá a wá ń farawé yìí, tí àwa Yorùbá ó dùn, ó dán, ó dára jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá, tí àwọn ọmọ wa bá sọ èdè Yorùbá, ẹ má jẹ́ ká bínú, ẹ má jẹ́ ká jà. Ẹlòmíràn tí ọmọ ẹ bá sọ Yorùbá, á fẹ́ lè lọ wú òpó náà wá ń ta kó fi nà án, tó bá ní kí ló dé, á lọ mọ̀ ń sọ vernacular. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè, ẹ jẹ́ ká tọ́jú èdè àti àṣà Yorùbá, nítorí pé òòṣà tá a bá ń sìn, tá a mọ ọmọdé bẹ̀, bá a bá dẹni àná tán, ó ṣeé ṣe irú òòṣà bẹ́ẹ̀ yóò parun lójijì. Bí èdè Yorùbá bá wá parẹ́, kí ni ohun tá a fẹ́ sọ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa? Ipa wo la fẹ́ sọ pa àpò wípé àwọn Gẹ̀ẹ́sì wọn kó wa lẹ́rú, àwọn fúnra wa náà àti wá kó ara wa lẹ́rú? Yorùbá dùn, Yorùbá dán, Yorùbá dára, yóò ṣeé ṣe.